Otasansan rédíò and TV a wà lórí Facebook àti YouTube. ọmọọba Lukman Gbádégẹṣin wọn ló ti mórí lé ilé-ẹjọ́ láti pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìníà Olúwaṣèyí Mákindé lẹ́jọ́ lórí bí ó ṣe buwọ́lu orúkọ ọmọọba Abímbọ́lá Akeem Owóadé gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ̀ sórí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́ tí ó sì gbé ìwé ẹ̀rí àti ọ̀pá àṣẹ lé lọ́wọ́. Kí wá ní àwọn àwíjàre tí ọmọọba Lukman Gbádégẹṣin tí ó gbére ilé ẹjọ́? Kí ni kókó ọ̀rọ̀ tí Gbádégẹṣin Lukman Gbádégẹṣin tí ó sọ gan tó fi ní búbuwọ́ lórúkọ ọmọọba Abímbọ́lá Akeem Owóadé kò tọ̀nà kò bójúmu? Màá mú wá fún yín, màá sì ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan lórí rẹ̀. Bákan náà, àwọn ọmọọba mẹ́sàn-án tí wọ́n jẹ́ ọmọọba Aláàfin nílùú Ọ̀yọ́ ní tí wọ́n pera wọn ní ọmọ Àtìbà, àwọn náà mọ̀ ti fẹ̀hónú hàn láti tako búbuwọ́ lórúkọ ọmọọba Abímbọ́lá Akeem gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìníà Olúwaṣèyí Mákindé bó ṣe gbé ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí fún un gẹ́gẹ́ bí Aláàfin tuntun nílùú Ọ̀yọ́. Kí ni àwọn ọmọọba mẹ́sàn-án tí wọ́n pera wọn ní ọmọ Àtìbà yìí, kí ni wọ́n wí, kí ni wọ́n sọ? Kí ni èrò àwọn èèyàn lórí bí àwọn èèyàn yìí bí wọ́n ṣe fẹ̀hónú hàn tako orúkọ ọmọọba Abímbọ́lá Akeem Owóadé gẹ́gẹ́ bí ẹni tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó kéde láti bọ́ sórí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú lórí ètò, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún ká wò ó ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, ká wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ eléyìí tí a mú wá lórí ètò fún tèmi. Ẹ̀yin sáà jókòó dáadáa kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí. Mo padà bọ̀. Ológun lógun mo ti mọ̀, màmá jẹ́ ń gbógun lọ. Ológun lógun mo ti mọ̀, màmá jẹ́ ń gbógun lọ. Wá bí bọ́nà bá dé gágá tó dé gàgà tí ìṣòro ń gorí ìṣòro tá ìṣòro ẹ̀ ní kọ̀ lára ẹ̀dá Ọlọ́run ọba là á ké pè tọrọ fi ń dayọ̀ ìwọ náà wá béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Allah nínú ìjọ Bismillah wal Qudratillah Islamic Society Kud Islam àsàlátù gbogbo ìgbà pẹ̀lú àdúrà tó sátòrò ni wọ́n fi ń béèrè oore lọ́wọ́ Ọlọ́run ọba Allah gbogbo ọjọ́ ìkú Sunday lọ́jọ́ àsàlátù wọn bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ 9 a.m. alẹ́ ọjọ́ Jímọ̀ làkànṣe àdúrà òru Tahajjud máa ń wáyé mọ́júmọ́ Saturday ẹni tó fẹ́ bọ́ lọ́wọ́ ogun ṣẹ́gun gborí ọ̀tún lọ́wọ́ Ọlọ́run ọba Allah kò ní sàsọ̀fálálà ilé ìjọ Bismillah wal Qudratillah Islamic Society Kud Islam wà ní Asorafila Kájọlá community Ìkòyí Ọ̀ṣun níjọba ìbílẹ̀ Ìṣọ̀kan ìpínlẹ̀ Ọ̀ṣun níbi yòówù tí ẹ bá wà ẹ lè máa jàǹfààní àdúrà ojoojúmọ́ lójú òpó WhatsApp line Sheikh Muhyiddin Hamzat Asora nọ́mbà yìí lówó bẹ́ẹ̀ tààràtà fún àdúrà àti ìtọ́ni 08068669083 tàbí 08051380579 ìwọ náà máa bọ̀ àdúrà ẹ̀ ó gbà. A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára dẹ́dá. Yorùbá wa ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọ bẹ̀rẹ̀. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí láti gbàrẹ ayé wa láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí mo ṣe pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, mo wá fún yín wípé ọmọọba Lukman Gbádégẹṣin tí ó jẹ́ ọmọọba tí àwọn Ọ̀yọ́mèsì, àwọn afọbajẹ nílùú Ọ̀yọ́ tí wọ́n kọ́kọ́ fi orúkọ rẹ̀ ṣọwọ́ sí
gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún tó kọjá gẹ́gẹ́ bí ẹni tí wọ́n mú tí wọ́n yàn láti bọ́ sórí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́ kó tó di wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Olúwaṣèyí Mákindé tó fi kọ̀ láti buwọ́ lu orúkọ ọmọọba Lukman Gbádégẹṣin nígbà náà látàrí àwọn kùdìẹ̀kudiẹ àwọn àìtọ́ tí gómìnà tó ṣàkíyèsí nínú ìgbésẹ̀ àti ìlànà tí wọ́n tọ̀ tí wọ́n fi yan ọmọọba Lukman Gbádégẹṣin nígbà náà kó tó di wípé ọ̀rọ̀ di ọ̀rọ̀ ilé ẹjọ́ tí gómìnà fi pàṣẹ wípé àfi kí wọ́n lọ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ míì o ìgbésẹ̀ tuntun láti yan ọmọọba tí ó gorí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́ míì. Ṣùgbọ́n lẹ́yìn tí gómìnà Olúwaṣèyí Mákindé tó kéde orúkọ ọmọọba Abímbọ́lá Akeem Ọwọ́adé gẹ́gẹ́ bí ẹni tí ó gorí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́ tí ìròyìn sì gbé tí fídíò káàkiri orí ẹ̀rọ ayélujára ìyẹn níbi tí ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá tí wọ́n jẹ́ àwísí àgbáyé tí wọ́n fi sọ wípé àwọn làwọn dáfá àwọn làwọn bí fálẹ́rì tí fífá fi sọ wípé fífá fi mú ọmọọba Abímbọ́lá Akeem Ọwọ́adé gẹ́gẹ́ bí ẹni tí ó gorí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́ lẹ́yìn tí gómìnà Olúwaṣèyí Mákindé kí ọ̀rọ̀ yẹn ó lè bá a yé yín láti bẹ̀rẹ̀ ni ló jẹ́ kí n mú láti bẹ̀rẹ̀ báyẹn o ó má jẹ́ pé a kàn mú lórí ni ló jẹ́ kí n mú láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kó lè bá a yé yé bẹ́ẹ̀ ṣẹ̀ sí mọ̀ wá lórí ìkànnì yìí pé a kì í mọ̀mú lómú bọ́rọ̀ bá ṣe rí bí ọ̀rọ̀ bá ṣe fojú hàn náà la máa ń mú wá lórí ìkànnì yìí kì í fi dúdú pe funfun bẹ́ẹ̀ ni torí pé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ó yé wa dáadáa amòfin ìlànà tí ó de ìgbóhùnsáfẹ́fẹ́ ìdí nìyẹn tí ẹ fi lè bá òun lómú nínú àwọn ètò tó ń jáde níkànnì yìí gẹ́gẹ́ bí mo ṣe wá ń bá bọ̀ ní ọjọ́ ajé ọjọ́ 13 oṣù kínní ọdún 2025 tá a wà yìí ó ní gómìnà Olúwaṣèyí Mákindé òun ló gbé ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí fún ọmọọba Abímbọ́lá Akeem gẹ́gẹ́ bí Aláàfin tuntun fún l'Ọ̀yọ́ kó tó wá di pé ọmọọba Abímbọ́lá Akeem ó mórí lé ìlú Ọ̀yọ́ láti lọ bẹ̀rẹ̀ àwọn ètò gẹ́gẹ́ bí àṣà àti ìṣesí tí wọ́n máa ń ṣe fún ọmọọba tí ó bá gorí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́ ṣùgbọ́n ohun tó wá ṣẹ̀ṣẹ̀ jáde tuntun tó ṣẹ̀ṣẹ̀ jáde lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní wípé ọmọọba Lukman Gbádégẹṣin tí àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n fi orúkọ rẹ̀ ṣọwọ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà tí gómìnà fi kọ̀ láti buwọ́ lu orúkọ rẹ̀ ó ti jáde o ó ti mórí lé ilé ẹjọ́ kí wá ní ọkọ nínú ìwé tó gbére ilé ẹjọ́ kí ni àwọn àwíjàre tí ọkọ sínú ìwé ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ìwé ìròyìn bó ṣe gbé àti bí ìwé ìròyìn ṣe kọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé tó bá fìdí múlẹ̀ tí ìròyìn gbé tí ẹ̀rí wà fún òun náà ni a máa mú wá fún yín lórí ìkànnì yìí a kì í kàn án sọ tá a bá rí lórí tàbí àdádámọ̀ tàbí àdáṣe tiwa tí ìròyìn bá ti gbé tó dẹ̀ fojú hàn tẹ́rí wà fún tó fìdí múlẹ̀ òun náà la máa mú wá fún yín lórí ìkànnì yìí ìdí rèé tí màá fi mú wá fún yín gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe gbé bí wọ́n ṣe kọ sí inú ìwé ìròyìn wọn. One of the princes that contested for the position of Aláàfin of Ọ̀yọ́, Prince Lukman Gbádégẹṣin, has headed to court to challenge the appointment and presentation of the staff of office to Prince Akeem Abímbọ́lá Ọwọ́adé as the new Aláàfin of Ọ̀yọ́
by Governor Seyi Makinde. Prince Gbadegesin, who was said to have been recommended by a faction of the Oyomesi, is appealing that the court set aside the appointment, approval of appointment, and presentation of staff of office to a new Alaafin carried out by the governor. In a pre-action notice signed by his legal representative, Adekunle Sobaloju SAN SAN, a copy of which was addressed to Governor Seyi Makinde, he insisted that the governor's actions run foul of the Oyo State Chief Law 2000. The kingmakers and the governor have been embroiled in a heated dispute over the selection of a new Alaafin. 5 out of 7 Oyomesi members had recommended Gbadegesin for the role. However, on January 10, Makinde approved Owade as the Alaafin and presented him with the staff of office. During the event, the governor declared that he would not allow the Alaafin's stool to be politicized, adding that individuals who allegedly paid to destabilize the traditional institution in the state will face prosecution. By announcing a different candidate, the governor has usurped the powers of the Oyomesi, violating the Alaafin Chieftaincy Declaration of 1961, which makes the Oyomesi the sole authority for the selection of the Alaafin. The governor's alleged reliance on Ifa consultation contradicts the judgment of the Oyo State High Court of 19 December 2022, which declared Ifa consultation in the selection process unlawful, as it is not provided for in the Alaafin Chieftaincy Declaration of 1962, and the allegations of bribery by 2 Oyomesi members raised over a year after the selection lacked credibility and were not formally communicated to the governor or investigated. The letter read, his lawyer noted that he is seeking an order setting aside the purported appointment, approval of appointments, and presentation of staff of office to Prince Abimbola Akeem Owade as Alaafin of Oyo, as it was done in violation of the provisions of the Chief Law of Oyo State 2000. The registered Alaafin Chieftaincy Declaration of 1961, unlawful, unconstitutional, invalid, null and void, and a declaration that he was validly selected and or appointed by the kingmakers of Alaafin of Oyo as the candidate to fill the vacant stool of the Alaafin of Oyo in accordance with Chief's Law of Oyo State 2000 and the registered Alaafin Chieftaincy Declaration of 1961, and therefore his appointment is valid, lawful and proper. Mo rò bí oyè yìí gẹ́gẹ́ bí àlàyé tí ọmọọba Lukman Gbadegesin tó ṣe fi ń pe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjìníà Olúwaṣèyí Mákindé lẹ́jọ́ lórí bó ṣe kéde bó ṣe buwọ́ lórúkọ ọmọọba Abímbọ́lá Akeem Owade tó sì pé ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí fún un gẹ́gẹ́ bí Aláàfin tuntun fún l'Ọ̀yọ́. Gbogbo àlàyé tí wọ́n ṣe sínú ilé tí mo kà fún yín yẹn ní èdè fínrìnfínntìn òun náà ni wípé ó ní gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àlàkalẹ̀ ìwé tí wọ́n ń lò tọdún 1961 láti fi yan Aláàfin
ńlú Ọ̀yọ́ wípé tí ìwé yẹn ń ṣàlàyé ni wípé àwọn Ọ̀yọ́mèsì nìkan àwọn ni wọ́n lágbára ni wọ́n ní àṣẹ láti fi orúkọ ọmọ ọba tí ó bá gorí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́ ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti wípé kò sí nínú ìwé yẹn wípé dandan ni kí wọ́n lo Ifá, kò sínú ìwé yẹn wípé Ifá ni ó sọ ẹni tí ó gorí àpèrè Aláàfin tìlú Ọ̀yọ́ oníkódà ilé ẹjọ́ náà ti sọ nípa rẹ̀ ìyẹn ní ọdún 2022 àti bí òfin oyè jíjẹ tí ìpínlẹ̀ Ọ̀yọ́ ń tẹ̀lé ó sì là kalẹ̀ àtàwọn àlàyé míì tó ṣe. Ṣùgbọ́n pẹ̀lú àwọn àlàyé tí ọmọọba Lukman Gbádégẹṣin tó kó jọ sínú ìwé yẹn láti fi challenge ìyànsípò ọmọọba Abímbọ́lá Akeem Ọwádé tí gómìnà fọwọ́ sí, tí gómìnà fún ní ọ̀pá àṣẹ àtiwé ẹ̀rí. Síbẹ̀ àwọn èèyàn ń fi èrò àti ìwòye tiwọn lórí àwọn àlàyé tí ọmọọba Lukman Gbádégẹṣin ṣe yìí. Kí làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn sọ? Ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ìwòye tiwọn, ìwòye àwọn èèyàn, kọ́mẹ̀ntì àwọn èèyàn lórí ìgbésẹ̀ tí ọmọọba Lukman Gbádégẹṣin tó gbé yìí. Gẹ́gẹ́ bí Mr. Gbénga Ọlánìpẹ̀kun Oyèkán bí wọ́n ti sọ tiwọn, wọ́n ní the Agunlóyè royal family will be at the losing end of the selection of Owade is nullified because they have taken their turn already. Alowolodo will reap the spoils of the war. Any Oba whose certificate of appointment is nullified also affect the ruling house they come from. Congratulations to Alowolodo in advance. Ẹ̀dùn òbí tí wọ́n gbé ọ̀rọ̀ lọ ní tiwọn. Okay o, Edda Akínpẹ̀lú Usman, àwọn ní I think they say they are all from one father, Atiba. Instead of all this nonsense Gbádégẹṣin is doing, support your brother and let Ọ̀yọ́ move on. Gẹ́gẹ́ bí èrò Edda Akínpẹ̀lú tiwọn nìyẹn. Ọlásílé Olúwakẹ́mi, àwọn ní he just want to waste his money, at least his lawyer will chop. Gẹ́gẹ́ bí Mr. Ọlásílé ti sọ tiwọn nìyẹn o. Ọ̀gbẹ́ni Thomas Tèmítọ́pẹ́, àwọn ní Gbádégẹṣin don't to spend money, they should allow him to spend more. Kọ́láwọlé Adéoyè Olúwadámiláre, àwọn ní Ọ̀yọ́mèsì has been cancelled due to political influence which is not supposed to be the whole imperial king of Yoruba kingdom. Our home will turn to Kano, where governor can appoint and remove ancient king at will. Mark my word. Okay, Yoruba culture has lost its value and cannot be recovered again. One of the rulers in Nigeria has been sold out to government. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Kọ́láwọlé Adéoyè Ọmọ́tọ̀sọ́ ní tiwọn nìyẹn. Adéọlá Àlímọ́, àwọn ní a good time for his lawyer to eat. Ṣínà Ọládẹ́ǹdé, àwọn ní I have not. They have been given enough time to choose the king, but they misuse it. So what next is for the governor to decide. Christiana Olúwakẹ́mi, àwọn ní I thought is the oracle that we choose who is entitled on the king's throne. Everything has turned upside down. Àwọn ọba politician, no wonder tí eku ò fi ké bí eku mọ́, tí ẹyẹ ò fi ké bí ẹyẹ mọ́. Àwọn ọmọ ènìyàn gan ò fọ́n bí ọmọ ènìyàn mọ́ nílẹ̀ Yorùbá. Ọlọ́run gbà wá o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Christiana ní tiwọn nìyẹn. Kí Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀, kó gbà wá, kó bá ní dá ògo, iyì
àti ẹ̀yẹ ohun àpọ́nlé orí ìtẹ́ àwọn ọba aládé nílẹ̀ Yorùbá ó bá ní dá padà, torí pé kò rí báyìí nígbà kan, kò rí báyìí nígbà wáṣẹ̀, kò rí báyìí nígbà láéláé. Bó ṣe ń rí yìí ó tojú sú ni, ó sì jẹ́ nǹkan tí ń kọni lóminú. Àfi kó bẹ Èdùmàrè kó bá ní dá sí i, kó bá ní dá ògo, iyì àti ẹ̀yẹ tó wà fún ipò àwọn ọba wa nílẹ̀ Yorùbá kó bá ní dá padà. Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí àwọn àlàyé àwíjàre tí ọmọọba Lukman Gbadegesin tí ó fi síta yìí? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Bákan náà àwọn ọmọọba mẹ́sàn-án tí wọ́n pera wọn ní ọmọ Àtìbà, àwọn náà ti jáde láti tako ìyànsípò ọmọọba Abímbọ́lá Akeem Owóadé gẹ́gẹ́ bí Aláàfin tuntun. Wọ́n ní àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé tí wọ́n fi kéde orúkọ ọmọọba Akeem Abímbọ́lá Owóadé gẹ́gẹ́ bí Aláàfin tuntun pé kò tọ̀nà. Ọ̀rọ̀ rẹ o ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ rẹ o ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, ẹ bá ní dá sí i. Kí ni ìwòye yín? Kí ni èrò tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bọ́ sí ń gbọ́ wa. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Ẹ má sì gbàgbé láti tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.